Ẹ kú dédé àsìkò yìí o. Ẹ̀yin náà ni mò ń kì. Ẹ̀yin afojoojúmọ́ lé ni. Má mú ìrìn àjò tìyín pọ̀n tó jẹ́ wípé lẹ́nu iṣẹ́, nílé ẹ̀kọ́, lóko òwò, ẹnìkan lẹ̀yin máa ń wò níwájú tẹ́ ẹ̀ mọ́ lé pé tí lágbájá ṣe, èmi náà ní láti ṣe. Ìgbésẹ̀ tí lágbájá gbé, èmi náà ní láti gbé wẹ̀. Ohun tí tàmẹ̀dú rà, èmi náà ní láti rà. Ẹ̀yin ò rò wípé ẹni tí bá ń lé ní ìsáré kọjá ẹni tí ń lé. Ẹ̀yin ò ní wípé ẹni tẹ́yìn ń lé òun nìkan, ibi tó bá dé nìkan lẹ̀yin ó láǹfààní láti dé. Kẹ́sì wá kíyèsí lọ́pọ̀ ìgbà, ẹni tí bá ń lé ní ìsábà bá ni. Òní mo ṣe wá ní kí n fi ojúmọ́ ajé ètò ní kí àkíyèsí yín sí wípé dípò tẹ́ fi máa lo àsìkò yín láti máa lé ẹnìkan, ẹ̀yin ò ṣe fi àsìkò sílẹ̀ láti tọ ọ̀nà tiyín. Nínú títọ ọ̀nà tiyín ni ó ràn yín lọ́wọ́ láti lè bọ́ sí iwájú. Àmọ́ bẹ́ẹ̀ bá ti fi ara yín sí ipò wípé ẹni báyìí lẹ̀ ń lé, ibi onítọ̀hún bá ti dúró, ibẹ̀ ni ó jẹ́ gbèdéke yín. Bẹ́ẹ̀ bá ti fẹ́ kí ìrìn àjò ayé yín ó ní gbèdéke. Ẹ má fi ẹyọ orú ẹnìkan ṣẹni tẹ́ ẹ̀ mọ́lé. Ẹ rìnrìn àjò tiyín tààrà kẹ́ ẹ lè débùté o.